pátápátá. Hello viewers, Lolus is number one ingredient to prepare amala, which is known as yam flour. Hello viewers, this is amala. Fire, then you have to add the yam flour, which is known as ilbo here in Africa. Then it has to be stirred over and over in order to mix together to form what you need to get you understand. Now it needs to be stirred together to stir tightly tight. Torí pé bí tágbà bá ṣì wà ó lọ́mọ kékèké máa bá àgbà náà máa bá àgbà rẹ̀ mọ́dé jẹ́ o. Torí pé bí tágbà bá ṣì wà ó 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 lọ́mọ kékèké máa bá yẹs àgbà náà máa bá àgbà rẹ̀ mọ́dé jẹ́ o. As I dey play for London. More than ṣeré south east of London. Lọ́dọ̀ yeye ìyàbọ̀. Lọ́dọ̀ yeye onígbà láta. Ìgbà láta ṣúẹ́ṣúẹ́. Yeye lọ́yà àti gbogbo ọ̀la mi. Àná lọ́ba òmòjọ́. Mo tajú kọ́ mo bá rí ìjà òmòkàn tó bẹ̀rẹ̀ tó mú jó. Yeah, the food is ready. It is high time to eat my food. Bàtẹ̀tẹ̀ mọ̀ kórí ni mbàtí má ṣàgbó. Bàtẹ̀tẹ̀ mọ̀ kórí ni mbàtí má ṣàgbó. Mi ò mọ̀ kórí lówó, mi ò mọ̀ kórí lọ́la. Mi ò mọ̀ kórí lówó, mi ò mọ̀ kórí lọ́la. Mi ò mọ̀ kórí ni gbogbo nǹkan mbà má ṣàgùn. Bàtẹ̀tẹ̀ mọ̀ kórí ni mbàtí má ṣàgùn.
ṣàgùn torí wípé tẹ̀dá bá mọ̀jọ́ tẹ̀dá bá mọ̀ṣù tẹ̀dá bá mọ̀jọ́ mọ́gbà tí ó la tẹ̀dá bá mọ̀gbà tọ́lọ́mbà máa gbàdúrà hùn oníṣiṣẹ́ kan dé. Is to rinse your hand before eating and after eating. Why the water that is here is a drinkable water. This is the stew and this is the amala. Thanks for watching. torí wípé tẹ̀dá bá mọ̀jọ́ tẹ̀dá bá mọ̀ṣù tẹ̀dá bá mọ̀jọ́ mọ́gbà tí ó la tẹ̀dá bá mọ̀gbà tọ́lọ́mbà máa gbàdúrà hùn oníṣiṣẹ́ kan débi tí ó ṣe wàhálà a máa dúró débà tí nǹkan máa wà pani. Tẹjúmọ́lá ló ní lálùjọ kò dẹ̀ kọ́ ṣàjẹ́ ló lé mi Tẹjúmọ́lá ó ní pẹ̀rẹ̀ rẹ̀ lè mí jó. ìyẹn láyé bàkan tí mo jọmọ what's up guy ṣùgbọ́n àlùjọ oríṣiríṣi ṣàìdán bí àti ṣàjẹ́ tó máa ń kọ́ màá ló ń jẹ mí. Tẹjúmọ́lá ló ní lálùjọ kò dẹ̀ kọ́ ṣàjẹ́ ló lé mi Tẹjúmọ́lá ó ní pẹ̀rẹ̀ rẹ̀ lè. àní tí bá ní kí tún máa fi ṣèdò wà ló tún bẹ̀rẹ̀ o. wọ́n nígbà tí mo dá mẹ́ ṣí sórí ó kàn lọ́jọ́ kò sí bẹ̀ ni ṣí sórí. promota kan gbé mi lọ ṣí sórí pé mo ṣòwò kọ lọ sí ṣí sórí. ṣùgbọ́n Amẹ́ríkà tí mo kọ́ lọ ṣáìdì mi ẹ ṣáwọn pé wọ́n lọ tòwé mi ni àpẹẹrẹ mo lè ní bá. As you can see, it's very sweet and so delicious.